àkókò yìí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Jígí Alára, ìkànnì kẹrìnlélógún tó fi ìkàlẹ̀ sí ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ilé tí a ti ń sọ̀rọ̀ bí àkọ́lé ìtàn tó jẹ́ wípé pẹ̀lú ìmísí Odùduwà ní gbogbo ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu wa. Ẹ̀yin olùgbọ́ wa, a dúpẹ́ fún bí ẹ ṣe ń bá wa lọ ní gbogbo ìgbà. Ojú tẹ̀ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ sì ni etí tẹ̀ fi ń gbọ́ wa kò ní di tẹ̀ náwó sí láéláé. Abdulkareem Nimas ni oníròyìn yìí. Ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn wọ́gi lé ìdájọ́ tó pàṣẹ kí INEC yọ orúkọ ẹgbẹ́ Àtíkù kúrò nínú àkọsílẹ̀ rẹ̀. Ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn ìlú Àbújá ti wọ́gi lé ìdájọ́ tó pàṣẹ fún àjọ INEC láti fa orúkọ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC àti ẹgbẹ́ òṣèlú mẹ́rin míì yọ nínú àkọsílẹ̀ rẹ̀ lórí pé àwọn ẹgbẹ́ òṣèlú ọ̀hún kò ní àwọn àmúyẹ tó tọ́ nínú ìdájọ́ ìgbìmọ̀ adájọ́ ẹlẹ́ni mẹ́ta tí wọ́n gbé ìdájọ́ náà kalẹ̀. Wọ́n ní ìdájọ́ tí ilé-ẹjọ́ gíga gbé kalẹ̀ ṣáájú kò lẹ́sẹ̀ nílẹ̀. Gẹ́gẹ́ bí ilé-ẹjọ́ ọ̀hún ṣe sọ, kò sí ìgbẹ́jọ́ kankan níwájú ilé-ẹjọ́ gíga náà tó fi yẹ kó pàṣẹ fún INEC pé kó yọ orúkọ àwọn ẹgbẹ́ òṣèlú ọ̀hún nínú àkọsílẹ̀ rẹ̀. Ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn náà tún ṣàlàyé pé ilé-ẹjọ́ náà kùnà láti yẹ gbogbo àwọn ẹ̀rí tó wà níwájú rẹ̀ wò nítorí ó kùnà láti ná ní àwọn ẹ̀rí tó fi hàn pé àwọn ẹgbẹ́ òṣèlú ọ̀hún ti jáwé olúborí nínú àwọn ètò ìdìbò kan. Ó sọ síwájú pé ilé-ẹjọ́ gíga náà tún kọ etí ọ̀gbọ́n yín sí àṣẹ tó ti wáyé ṣáájú wípé kó má dá sí ọ̀rọ̀ ọ̀hún rárá. Ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn ní níṣe ló yẹ kí ilé-ẹjọ́ gíga náà dá ẹjọ́ ọ̀hún nù látàrí pé kò lẹ́sẹ̀ nílẹ̀ àti pé kò lágbára láti gbọ́ ẹjọ́ náà. Ìdájọ́ tuntun yìí ló ń wáyé lẹ́yìn tí àwọn ẹgbẹ́ òṣèlú tí ọ̀rọ̀ kàn gbé ọ̀rọ̀ náà síwájú rẹ̀. Lẹ́yìn náà ló sọ pé kí àjọ tó pe ẹjọ́ náà ṣáájú National Forum of Former Legislators NFFL san owó fún àwọn ẹgbẹ́ òṣèlú náà. Yàtọ̀ sí ADC, àwọn ẹgbẹ́ òṣèlú míì tí ọ̀rọ̀ náà kàn ní Action People's Party APP, Action Alliance AA, Accord Party AP àti Zenith Labour Party ZLP. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí. Ẹ máa bá wa pín ká kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára kẹrìnlélógún bàbá gbogbo.